ti alaṣẹ ekeje orisa o. Ọba Gàyọ́ ṣẹ̀gùn ilé ààfin ọba Oso. Ta ni o mọ̀ pé má ṣe fẹ́ má ṣe kọ̀ ní ṣẹ̀gùn ó jẹ́. Àṣẹfẹ́ máa bẹ gbé bá dé ṣẹ̀gùn dáhùn sí ni. Ṣẹ̀gùn ẹgbẹ́ ìyàwó má ṣàní. Ọkọ ẹ̀sùn máa dá ọdún òde. Kọ̀pọ̀ àgbẹ̀ bẹ́ẹ̀ ni èéká sábú. Kọ̀ọ̀gbọ́n àgbà kọrin. Ó ní àgbò ń bá tọ́wọ́ ṣe gbẹdẹ́kẹ̀ ọ̀rìn àfọ̀já kúkú kan ìṣòro. Ọ̀rẹ́ rẹ̀ ṣòro. Kúlékulé mo nílẹ̀kọ. Pààyẹ̀mọ́yẹ̀ lálẹ́. Ọkọ̀ tí ó tẹ́ mi lọ́rùn ni mo dọ̀ ọ́ fẹ́. Ọkọ̀ tí ó ṣe mí láǹfààní ni mo yẹn fẹ́ rí mi. Ọdọọdún bá ń bí oníṣẹ́gbọ́dé o. Ọkọ̀ ọ̀yá o. Ògbé nẹ́gẹ̀ ẹ̀gbẹ́ ògbé lẹ́nu ìyá. Kábíyèsí aláṣẹ ìkejì orí.